Ìtàn yìí bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọkùnrin kan tó wà ní ilé ẹ̀kọ́ girama Ishida. Ó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀, ó ta gbogbo ohun tó ní pátápátá títí kan ibùsùn rẹ̀ àti aṣọ rẹ̀. Ó lọ sílé ìfowópamọ́, ó gba gbogbo owó rẹ̀, ó kó gbogbo owó náà jọ, ó fi síbi tí ìyá rẹ̀ sùn sí. Bẹ́ẹ̀ náà ló rìn lọ síbi odò kan, ó kùn díẹ̀ kó kó sínú odò. Ló bá rántí wípé òun ò lè para òun. Ó padà sílé. Lẹ́yìn náà ni a rántí ohun tó ṣẹlẹ̀ lọ́dún mélòó kan sẹ́yìn, níbi tí a ti rí tó rìn pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ méjì. Hiro àti Shimada wọ́n jọ máa ń jáde, bẹ́ẹ̀ ni wọ́n sì fẹ́ràn erépa nígbà tí wọ́n wà ní kékeré. Kò dàbí ìsinsìnyí rárá. Ní ọjọ́ kan ni olùkọ́ wọnú yàrá ìkẹ́kọ̀ọ́ ló sọ fún gbogbo akẹ́kọ̀ọ́ pátápátá wípé ọmọbìnrin kan tó ṣẹ̀fẹ̀ wọ yàrá ìkẹ́kọ̀ọ́ wọn. Ní gbogbo ènìyàn bá wò ó wípé ta ni eléyìí. Náà ni ọmọbìnrin náà wọlé. Gbogbo ènìyàn wò ó, òun náà wò wọ́n, kò sẹ́nikẹ́ni tó sọ̀rọ̀. Ishida ń wò ó, bẹ́ẹ̀ ni olùkọ́ sọ pé kó sọ orúkọ rẹ̀ fún gbogbo ènìyàn. Ishida bẹ̀rẹ̀ sí ní fi pẹ́ńsù rẹ̀ ṣeré. Láìpẹ́ ọmọbìnrin náà wò, bẹ́ẹ̀ ni Ishida ń wò, gbogbo ènìyàn wò, òun náà wò wọ́n. Olùkọ́ fọwọ́ tọ́, ló bá mú ìwé kan jáde nínú àpò rẹ̀. Ló bá sọ wípé ìwé náà, ẹnikẹ́ni tó bá fẹ́ bá òun sọ̀rọ̀ kó lo ìwé náà. Ojú gbogbo ènìyàn là sókè pé kí ni eléyìí, kí leléyìí túmọ̀ sí. Lẹ́yìn náà ni wọ́n wá rí i pé kò lè sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò kí ń gbọ́ ohunkóhun. Gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí ní wojú ara wọn. Bẹ́ẹ̀ ni Ishida pariwo sókè pé kí ni eléyìí gangan. Arábìnrin náà wò, bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìwé náà fi bá sọ̀rọ̀, ṣùgbọ́n kò gbọ́ nǹkan tí wọ́n sọ. Ìkan náà àwọn akẹ́kọ̀ọ́ bi wípé ṣé ó ní orúkọ kan tí wọ́n máa ń pè. Ó ní Sho. Bẹ́ẹ̀ ni wọ́n kọjú sí Ishida. Ishida na akẹ́kọ̀ọ́ kan lọ́wọ́ ló ní ṣé ò gbọ́, orúkọ kan náà ni wà tí ẹ̀ ń jẹ́. Ló fa aṣọ rẹ̀ sókè. Nígbà tí olùkọ́ ń kọ́ wọn, Shimiya kàn wò káàkiri torí kò tiẹ̀ gbọ́ ohun tó ń sọ. Ló pe ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé kó jọ kó bóun kọ́ṣẹ́. Ìyẹn bẹ̀rẹ̀ sí ní bá kọ́, òun sì ń wò bó ṣe ń kọ́. Lẹ́yìn náà ó tó àkókò tí wọ́n máa kọrin. Ní Shimiya bá bẹ̀rẹ̀ sí ní pariwo, ni wọ́n bá fọwọ́ tọ́ wípé kò tí ì tó àsìkò tí a máa kọrin. Kò ní sùúrù náà. Wọ́n wojú ara wọn pé ó dojú ẹ̀. Olùkọ́ bẹ̀rẹ̀ sí ní bá àwọn akẹ́kọ̀ọ́ wí nítorí wọn ò kàwé wọn dáadáa. Nígbà tó tó àkókò tí ní Shimiya máa ka tiẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní ṣe bébébébébébé ni gbogbo ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Ló tó àkókò tí Ishida máa ka tiẹ̀, òun náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe bébébé, ó fi ń bu, bẹ́ẹ̀ ni olùkọ́ bu. Ó tó àkókò tí wọ́n máa ṣiṣẹ́ ni gbogbo ènìyàn bá ń sọ̀rọ̀, ṣùgbọ́n wọn ti ẹ̀ dá sí. Bí ọjọ́ ṣe ń lọ, náà ni gbogbo àwọn tó yẹ kó máa bá ṣeré, wọn ti ẹ̀ ń wo ọ̀dọ̀ ẹ̀ rárá. Wọ́n á tún parọ́ fún pé àwọn ń lọlé, ṣùgbọ́n wọ́n fẹ́ jọ lọ ṣeré ni. Wọ́n máa fi òun nìkan lẹ̀, òun nìkan á dá wà, á sì máa wò. Bẹ́ẹ̀ ni Ishida sọ òkúta lù ní ọjọ́ kan. Ló bá wò ó wípé kí ló ṣẹlẹ̀ gangan. Ó súnmọ́ Ishida láti bi wípé ṣó máa jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Bó ṣe dún, ó pa Ishida lẹ́rìn. Bẹ́ẹ̀ ni Ishida wò báyìí, ó bu iyẹ̀pẹ̀ sí lójú. Bó ṣe bu iyẹ̀pẹ̀ náà ló rìn kúrò. Ní ọjọ́ kejì, ìkan náà àwọn olùkọ́ wọn wá láti sọ fún wọn wípé ó máa dára kí wọ́n kọ́ bí wọ́n ṣe ń fi ọwọ́ bá ní Shimiya sọ̀rọ̀, kí wọ́n lè máa bá sọ̀rọ̀ dáadáa. Bẹ́ẹ̀ náà ni Ishida rántí ohun tó ṣẹlẹ̀ lánàá wípé kí ló lè máa jẹ́ tó ń gbìyànjú láti sọ fún òun, ṣùgbọ́n kò tiẹ̀ ríro rárá. Ìkan náà àwọn akẹ́kọ̀ọ́ Sahara ló nawọ́ ẹ̀ sókè wípé òun máa kọ́. Lẹ́yìn yẹn àwọn méjèèjì di ọ̀rẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ara wọn bí wọ́n ṣe ń bára wọn sọ̀rọ̀. Ìkan náà àwọn akẹ́kọ̀ọ́ inú ẹ̀ ò dùn sí. Bẹ́ẹ̀ náà fi Sahara ṣe yẹ̀yẹ́ wípé aṣọ jágajàga ló wọ̀. Lẹ́yìn yẹn ni Sahara fi ilé ẹ̀kọ́ sílẹ̀, ṣùgbọ́n ó dùn Ishida gan nítorí pé ó mọ̀ pé nítorí tòun ló ṣe fi ilé ẹ̀kọ́ sílẹ̀. Ishida bá bẹ̀rẹ̀ sí ní kọ̀ọ̀kan sí pátákó ìkẹ́kọ̀ọ́, máa bá wí. Shimada náà ní ohun tó ń ṣe kò dáa. Ó ní kí ló kọ òun, ló sáré sọ chọ́ọ̀kì náà nù. Kò pẹ́ náà ni Shimiya wọlé. Bó ṣe wọlé ni Ishida bá bẹ̀rẹ̀ sí nínú nǹkan tó kọ sórí pátákó ìkẹ́kọ̀ọ́ bíi pé òun kọ́ lòun kọ́. Ṣé o rí pé mo ti nù? Ló sọ. Bẹ́ẹ̀ náà ni Shimiya mú chọ́ọ̀kì náà ló bá kọ nǹkan kan sí pátákó ìkẹ́kọ̀ọ́. Ló sọ wípé o ṣé Ishida. Nínú yàrá ìkẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni Ishida máa pariwo sínú etí ẹ̀, ilé ajá láyà. Olùkọ́ bá wí. Ìṣe ni Ishida ṣe bí wípé òun kọ́. Shimiya di etí ẹ̀ mú nítorí ariwo náà pọ̀, ó sì ń dùn. Bẹ́ẹ̀ náà ni ẹnìkan dìde ló bá lọ bá wípé jẹ́ kí n wo etí ẹ̀. Ló bá rí pé ó ní oògùn kan tó fi sétí. Ó ní jẹ́ kí n wò. Ìtì Shimiya bá mú jáde. Ishida ní jẹ́ kí n wò. Bẹ́ẹ̀ ni máa mú ló sọ sí Ishida. Ishida sọ dànù. Bẹ́ẹ̀ náà ni kò tán síbẹ̀ o. Gbogbo ohun tí Ishida ń ṣe pátápátá láti mú inú bí ní Shimiya ni. Bẹ́ẹ̀ ló ń kọ̀kọ̀kúkọ domi sí lára àti oríṣiríṣi ohun ló ń ṣe fún un. Ó ṣe débi wípé ilé ayé sú. Ó ṣètò ṣe níjọ́ kan, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ létí ẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣe kò tiẹ̀ dùn. Bẹ́ẹ̀ ni kò ríro.
Nishimiya kọ nǹkan kan sínú ìwé ní ìjọ́ kan ló bá fi hàn ló ń bẹ̀ pé kó jọ tóun bá ṣẹ̀ kó má bínú. Ishida mú ìwé náà, Nishimiya dì lọ́wọ́ mú, ó já owó ẹ̀ gbà, bẹ́ẹ̀ náà ló mú ìwé ó sì sọ dànù. Ó sọ fún pé kó jọ káwọn ọjọ́ rẹ̀ ká tó wí ká tó sọ. Ó sọ ìwé ẹ̀ sínú omi, ó bẹ̀rẹ̀ sí ní lọ. Ó bojú wẹ̀yìn, Nishimiya ti kó sínú omi láti wá ìwé ẹ̀. Ní ọjọ́ kejì, olórí ilé ẹ̀kọ́ wọn wá láti sọ ohun tí ìyá Ishida sọ fóun pé láàrin oṣù 5 ohun 8 tí wọ́n fún ọmọ ẹ̀ láti fi sétí ló ti sọnù. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ń da ọmọ ẹ̀ láàmú, wọ́n sì ń nà nílé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni Ishida rántí wípé ìyá òun tó jẹ́ pé kò tiẹ̀ lówó, iṣẹ́ kékeré tó ń ṣe kò lè rówó àti ra kíní òògùn yìí padà, ló bá gbà wípé òun ò ní fọwọ́ kàn mọ́ o. Ṣùgbọ́n wọ́n ní kó dìde, ó bá dìde, bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn sọ pé òun ni o, òun ni o. Ishida ní rárá o, Maya náà ṣe lè. Bẹ́ẹ̀ náà Shimada sọ pé òun ò ṣe o, òun kọ́ ọ pé Ishida ni o. Bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn nawọ́ sí Ishida pé Ishida ni, Ishida ni, eléyìí ní Ishida ni, eléyìí ní Ishida ni. Gbogbo ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní wò ó bí ọmọ burúkú. Lẹ́yìn ilé ẹ̀kọ́ ní ọjọ́ náà, ìkan náà àwọn ọ̀rẹ́ ẹ̀ tì sómi nítorí pé ó dárúkọ ẹ̀. Bí ó ṣe wà nú omi lórí ìwé Nishimiya, ó bá bẹ̀rẹ̀ sí ní ka gbogbo ohun tó kọ sí Nishimiya bó ṣe ń rìn lọlé, bó ṣe ń kà á, inú ẹ̀ bàjẹ́. Ó rí ìyá ẹ̀ sì sọ fún gbogbo ohun tí ó ṣe pátápátá lòun gbọ́. Inú bí lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni ìyá Ishida lọ sí ilé ìfowópamọ́, ó gba gbogbo owó tó wà níbẹ̀, ó fún ìyá Nishimiya pé kó má bínú, ó sì bẹ̀ fún ohun tí ọmọ ẹ̀ ṣe. Ó dùn Ishida gan wípé òun jẹ́ kí ìyá òun ná gbogbo owó tán ní. Bó ṣe ń lọ lórí Nishimiya níbi tó ti ń fẹ́ yẹ lóúnjẹ, ó fẹ́ rọra yọ́ kọjá, bó ṣe fẹsẹ̀ kọ́ nìyẹn, gbogbo ẹyẹ bá fò lọ. Nishimiya wò ọ̀dọ̀ ẹ̀, ìyá ẹ̀ bá sọ fún ní ọjọ́ kejì wípé láti òní lọ o ò gbọ́dọ̀ ná ẹnikẹ́ni mọ́. Ló wá di ẹni tí wọ́n bẹ̀rẹ̀ sí ní nà nílé ẹ̀kọ́. Wọ́n nà gidi débi wípé wọ́n fẹ́ fàyè sù. Níjọ́ kan bó ṣe wọnú yàrá ìkẹ́kọ̀ọ́ lórí Nishimiya níbi tó ti ń nu ohun tó kọ sórí pátákó ìkẹ́kọ̀ọ́ ẹ̀, inú bí lọ́pọ̀lọpọ̀. Ló bá fọwọ́ gbá wípé kí ló ń ṣe. Ìyẹn bá gbìyànjú láti sọ fún ní ohun tí ó ṣẹlẹ̀. Inú bí ó fi kanra mọ́ ká tó wí ká tó sọ. Àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní jà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jà. Ìjà yìí pọ̀ débi wípé iṣẹ́ ló dàbí ẹni pé wọ́n fẹ́ lu ara wọn pa ni. Ní ọjọ́ kejì ni ìyá Nishimiya mú lọ sílé ẹ̀kọ́ mi. Ló wá di pé lẹ́yìn tó bá nà tán, á wọnú yàrá ìkẹ́kọ̀ọ́ láti nu ohun tí wọ́n kọ sí orí pátákó ìkẹ́kọ̀ọ́ ẹ̀ fúnra rẹ̀. Lẹ́yìn náà la rí níbi tí Ishida ti di àgbàlagbà, ó ti wà nílé ẹ̀kọ́ girama. Bó ṣe ń wọnú yàrá ìkẹ́kọ̀ọ́ ló rẹ́ nìkan tó pé, ló bá bojú wẹ̀yìn, ló bá jẹ́ Nishimiya. Ó rántí, bẹ́ẹ̀ ni ó rẹ́rìn. Nishimiya sáré, Ishida tẹ̀lé. Nishimiya sápamọ́, Ishida rí ibi tó sápamọ́ sí, ló bá fún ní ìwé ẹ̀ padà, ló bá fi àmì bá sọ̀rọ̀. Àwọn méjèèjì bá bẹ̀rẹ̀ sí ní fàmì sọ̀rọ̀. Ló ní bẹ́ẹ̀ ni mo ti kọ́ bó ṣe ń fàmì sọ̀rọ̀. Bó ṣe rí ìwé náà ló bá ṣàmì fún wípé ṣèmi àti ẹ lè jọ̀rẹ́. Ní Ishida bá di ẹnu ẹ̀ mú pé kí ni mo sọ yìí. Ló bá gbá rẹ̀ létí pé kí lòun sọ yìí. Lẹ́yìn náà ló rántí ohun tí Nishimiya ń gbìyànjú láti sọ fún un nígbà tí wọ́n wà nílé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀. Omijé kún ojú ẹ̀. Ní òwúrọ̀ ọjọ́ kejì, Ishida jí ló gbóhùn àbúrò ẹ̀ tó ń pè wípé kó wá jẹun. Ó bọ́ síta. Bó ṣe fẹ́ jẹun, ó jókòó, ó gbàdúrà, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní jẹun. Ìyá ẹ̀ bá mówó tó múlẹ̀ níjọ́ tó fẹ́ lọ para ẹ̀ fún un. Ló bá ní inú mi dùn wípé ò ṣiṣẹ́ o, ká tó wí ká tó fọ̀. Ìyá dìde, inú bí ló bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀. Ó ti ẹ̀rọ tèmi, ó dẹ̀ fẹ́ parẹ́. Tó o bá sọ fún mi wípé ò ní parẹ́ mọ́, máa sun owó eléyìí tó múlẹ̀ yìí. Ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ìyá ẹ̀ pé mi ò ní para mi. Ìyá mi ẹ jọ̀ọ́. Ìyá ẹ̀ bá ní ìwọ mo ṣì í. Ló bá kúnlẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ìyá ẹ̀. Ìyá ẹ̀ bá rẹ́rìn pẹ̀lú omijé lójú. Kí ìyá ẹ̀ tó mọ̀ ní owó náà bá múná. Náà bá bẹ̀rẹ̀ sí ní fi aṣọ pa kí wọ́n tó ṣe. Ó ti jóná. Bó ṣe ń lọ sílé ẹ̀kọ́ ní òwúrọ̀ ọjọ́ náà ló rántí bóun ṣe fẹ́ para òun àti bóun ṣe pàdé Ishida tó ń fẹ́ yẹ lóúnjẹ. Ló rántí ohun tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀. Bí ọ̀rẹ́ rẹ̀ Shimada ṣe sọ fún gbogbo ènìyàn wípé ìkà ni Ishida kí wọ́n sì má bàa ṣeré mọ́. Ó rántí wípé gbogbo ohun tó bá ṣe àbọ̀ wá bá ni. Gbogbo ènìyàn fi sílẹ̀, wọn ò fẹ́ bá a ṣọ̀rẹ́ mọ́. Lẹ́yìn náà ló wọ ilé ẹ̀kọ́ girama lórí ojú gbogbo ènìyàn tó dàbí pé ó gbé àmì má bàa ṣeré. Ó fi ọwọ́ bo etí ẹ̀ kó bá máa gbọ́ ohun tó sọ. Ní ìgbà tí break time yá ní ọ̀rẹ́ ẹ̀ kan wá sọ fún wípé ó tó àkókò láti fi ìwé àmúrelé rẹ̀ lọ fún olùkọ́
ó ní kó má bínú pé òun máa mú lọ tó bá ti yá. Àwọn ènìyàn máa ń bi wípé bó ṣe máa ń dá jókòó yìí ṣóhun tí ó fẹ́ràn ni. Ó rántí bóun ṣe fún ọ̀rẹ́ ẹ̀ ní nǹkan kan tó sì sọ fún wípé òun ò fẹ́ pẹ̀lú ìbínú lójú ẹ̀. Lẹ́yìn ilé ẹ̀kọ́ ní ọjọ́ náà, ló jókòó síbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù ló bá rí ọmọ kékeré kan tó ń jẹun tóun nìkan dá jókòó. Ló rántí Níṣímíyà bó ṣe ń lọlé ló ń ronú pé kóun tiẹ̀ pàdé Níṣímíyà ní òwúrọ̀ ọjọ́ kejì. Bó ṣe ń lọ sílé ẹ̀kọ́ náà, Níṣímíyà ló ń rò bó ṣe gbé kẹ̀kẹ́ rẹ̀ sílẹ̀ tó fẹ́ wọnú yàrá akẹ́kọ̀ọ́ lórí ibi tí akẹ́kọ̀ọ́ àgbà kan tó ń bá akẹ́kọ̀ọ́ kékeré kan sọ̀rọ̀ tó sì fẹ́ gba kẹ̀kẹ́ ẹ̀. Ló bá rìn lọ bá wọn, ló sọ fún akẹ́kọ̀ọ́ náà wípé kó jọ kó fi ọmọ kékeré yẹn sílẹ̀ kó gbé ti tòun. Bó ṣe ń lọlé ló ń ronú Níṣímíyà ohun kan ṣo tó wà lórí ẹ̀ nìyẹn. Kò pẹ́ náà ni kíní kékeré kan bá wá síwájú ẹ̀ ló bá mú. Ló bá jẹ́ ìwé pélébé kan tí a lè fi ra búrẹ́dì eléyìí tí ó máa ń fún ẹja. Ló bá ní ó dàbí wípé òun ti ní ìdí tóun máa fi rí Níṣímíyà. Ló bá lọ sínú yàrá ìkẹ́kọ̀ọ́ Níṣímíyà. Lọ́mọkùnrin kan bá sọ fún pé ṣọ́ọ̀rẹ́ Níṣímíyà ni ẹ́. Ló bá ní rárá. Ìyẹn bá gbá ilẹ̀kùn mọ́ lójú. Ló bá lọ bá Níṣímíyà fi àmì bá sọ̀rọ̀ wípé ta nìyẹn. Ó ní má dáhùn jàre, eku kékeré kan ni, ìwọ máa ṣe nǹkan tó ń ṣe lọ. Bó ṣe ń rìn lọlé náà lórí ọmọ kékeré yẹn lẹ́ẹ̀kan sí. Ló bá lọ bá. Ìyẹn bá pè ló bá sọ fún wípé wo kẹ̀kẹ́ mo ti gbà. Inú ẹ̀ dùn wípé kò sẹ́ni tó ṣerú ilé fóun rí. Bẹ́ẹ̀ náà ni àmì náà jáde. Ló béèrè pé kí lorúkọ ẹ̀. Ló bá ní Nagastuka lórúkọ òun, pé òun máa jókòó sẹ́yìn ẹ̀ nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Ní òwúrọ̀ ọjọ́ kejì bó ṣe lọ náà ni ọ̀rẹ́ rẹ̀ tuntun bá wọ́n jọ ń bẹ̀rẹ̀ sí ní jókòó síbì kan náà nílé ẹ̀kọ́. Wọ́n jọ ń jáde. Inú Ishida dùn nítorí wípé kò lọ́rẹ̀ẹ́ rí nínú yàrá ìkẹ́kọ̀ọ́ wọn. Ní ọjọ́ kejì wọ́n jáde lọ jẹun. Ló béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìtumọ̀ rẹ̀ náà. Ló rántí ohun tí Níṣímíyà sọ. Ló bá ní kó mọ́wọ́ ẹ̀ jáde. Ló kọ bí wọ́n ṣe ń fi ọwọ́ ṣe ohun kékeré kan. Tó bá sọ fún wípé ọ̀rẹ́, ohun tí ọ̀rẹ́ jẹ́ leléyìí. Inú Ishida dùn. Ó padà lọ bá Níṣímíyà. Ọmọkùnrin kékeré yìí túbọ̀ tàwa bá wípé kí ló fẹ́ gangan. Ni Ishida bá bi wípé ta ni ìwọ jẹ́. Ló bá ní òun ni ọ̀rẹ́kùnrin olólùfẹ́ Níṣímíyà. Bírẹ́dì rẹ̀ jábọ́ ló sáré mu. Bó ṣe ń sọ eléyìí ni Nagastuka inú bí lọ́pọ̀lọpọ̀. Ló bá wá bá ló fa ọmọkùnrin náà sókè wípé fọ̀rẹ́ mi sílẹ̀ kó rí Níṣímíyà. Níbi tí wọ́n ti ń pariwo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde. Bẹ́ẹ̀ náà ni Níṣímíyà dìde láti wo ohun tí ó ṣẹlẹ̀. Ló bá rí Ishida lẹ́sẹ̀kẹsẹ̀. Ló bá sáré lọ bá. Níṣímíyà sáré tẹ̀lé. Bí wọ́n ṣe sáré tẹ̀lé ara wọn tí wọ́n rí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fàmì sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni ọmọ kékeré yìí fi àwòrán ó bẹ̀rẹ̀ sí ní yà wọ́n láti mọ ohun tí wọ́n ń sọ. Níṣímíyà sọ fún wípé inú ẹ̀ dùn. Ló bá mú búrẹ́dì náà jáde pé kó jẹ́ káwọn jọ fún ẹja. Bó ṣe ń fún ló béèrè wípé ṣó fẹ́ràn ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni Níṣímíyà mú ìwé ẹ̀ jáde. Ishida ò fẹ́ kó rí ohun tó wà nínú ẹ̀, kò fẹ́ kó rí. Bó ṣe ń gbìyànjú láti gbà lọ́wọ́ ẹ̀ ni ìwé náà yọ́bọ́ lọ́wọ́ Níṣímíyà. Ló bá kó sómi. Ká tó wí ká tó fọ̀. Níṣímíyà kó sínú omi náà. Ishida kó sínú omi pẹ̀lú ẹ̀. Ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ìwé náà. Ó wá ìwé náà ó sì mú. Bó ṣe ń wá ìwé náà jáde làwọn méjèèjì ṣe bọ́ síta. Ló bá ní kó má bínú. Ishida tẹ̀ láti sọ fún wípé kó má bínú. Bẹ́ẹ̀ náà ni àbúrò ẹ̀ bá mú ohun tí ó yà ló bá gbé sí orí ẹ̀rọ ayélujára wípé Ishida ń gbìyànjú láti parẹ́. Ní ọjọ́ kejì nílé ẹ̀kọ́ gbogbo ènìyàn bá fi ń sọ̀rọ̀. Tó bá ń sọ̀rọ̀ ó ṣàwí wípé tóun ṣe ń wọlé lélẹ̀ ìròjọ́ wọ́n bá fi hàn ohun tí ó ṣẹlẹ̀. Bó ṣe rí kó tẹ̀ tó ohunkóhun ní olùkọ́ wọlé ló ní kó máa lọlé torí ó fẹ́ parẹ́. Ìyá ẹ̀ bá ní kó lọ mú àbúrò ẹ̀ wá nílé ẹ̀kọ́. Bó ṣe ń lọ ni àbúrò ẹ̀ pè wípé ẹnìkan wà nínú yàrá ìkẹ́kọ̀ọ́ tó sùn síbẹ̀. Bí Ishida ṣe yọjú ló bá jẹ́ ọ̀rẹ́kùnrin Níṣímíyà. Bó ṣe la ojú ẹ̀ ló bá ní ìwọ ni ìwọ eku yìí. Ló bá ní ṣé inú òbí ẹni kí ló fẹ́ bí òun nú. Ishida sọ. Ó ní èmi ni mo gbé àwòrán yẹn sórí ẹ̀rọ ayélujára. Ishida ní mo mọ̀ wípé iṣẹ́ ọwọ́ mi ni mò ń jẹ. Mo ti ṣe ìkà sẹ́yìn rí. Ni àbúrò ẹ̀ bá pè wípé ebi ń pa òun kó jẹ́ káwọn máa lọlé. Ishida bá ní kó máa bọ̀ káwọn jọ máa lọ sílé. Ló bá jọ lọ. Ishida bá gbé ọmọkùnrin náà wá sílé. Maria ní kó gbà níbi tó ti ń jẹun. Ló bá gbà á. Bí Ishida ṣe ń sùn lóru bẹ́ẹ̀ ni ọmọkùnrin náà kọ̀ jókòó ló ń wò. Ló rántí bí Níṣímíyà ṣe bínú sóhun nítorí òun fi àwòrán náà sórí ẹ̀rọ. Bó ṣe ń rìn lọ sílé òjò pa
bẹ́ẹ̀ náà ni aṣọ yẹn kan tó lórí ọ̀pọ̀lọ́ ló bẹ̀rẹ̀ sí ní yà. Ishida bá fi umbrella bò lórí, lẹ́sẹ̀kẹsẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn lọlé. Bó ṣe ń lọ ní Ishida bí wípé kí ló tó fi kúrò nílé. Ọmọkùnrin náà dáhùn wípé òun àti Nishimiya jà. Ishida bá bi pé ṣọ́jọ́ ń gbé ni, ló bá ní kàkà kó dáhùn, ó fi ọwọ́ ti umbrella náà sẹ́yìn. Ishida fi umbrella náà bò lórí padà, ló bá ní mi lè jẹ́ kó tútù mú ẹ nítorí Nishimiya. Inú bí ọmọ kékeré náà pé kí ni nǹkan tó fẹ́ gangan, kí ni wàhálà ẹ. Ó rò pé mi ò mọ gbogbo ohun tí ó ṣe fún Nishimiya nígbà tí ẹ jọ wà nílé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ náà ni. Ishida bá dáhùn wípé lóòótọ́ ènìyàn búburú ni mí, mo mọ̀ pé ohun tí mo ṣe kò dáa, ṣùgbọ́n mi ò fẹ́ jẹ́rú èèyàn bẹ́yẹn mọ́. Ó fi dá ọmọkùnrin náà lójú wípé òun ò ní wà àárín wọn. Ọmọkùnrin náà gbé umbrella náà sókè ló bá wojú ẹ̀ lórí pé ó sọ tòótọ́. Ó ní kó padà wípé òun lè máa dá lọlé, ṣùgbọ́n kó tó lọ ló bá fi àmì sọ ohun kan fún Ishida. Ishida rántí ohun tí àmì náà túmọ̀ sí, ló bá túmọ̀ sí wípé àbúrò Nishimiya lòun. Ó ya Ishida lẹ́nu, kò pẹ́ ìyá Ishida dé ló gbá létí. Làwọn méjèèjì bá bẹ̀rẹ̀ sí ní fa ara wọn, wọ́n bẹ̀ra wọn. Lẹ́yìn eléyìí, ìyá Nishimiya kìlọ̀ fún àwọn méjèèjì wípé òun ò fẹ́ rí àwọn méjèèjì pẹ̀lú Ishida mọ́. Ní òwúrọ̀ ọjọ́ kejì, Yuzuru mú umbrella tí Ishida fún ní alẹ́ àná wá. Nagashituka ọ̀rẹ́ Ishida fi ọwọ́ kọ lọ́rùn, ló bá ní obìnrin lòun, ó yára lọ dúró sí lẹ́yìn. Lẹ́yìn náà bí Ishida ṣe ń lọ sílé ẹ̀kọ́ ló pàdé Nishimiya, ló bá sọ fún un pé ọ̀rẹ́ òun lélẹ̀. Ìyẹn bá fà àwọn méjèèjì sílẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ló ní òun fẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀. Náà ni Nishimiya ní òun fẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Sahara, ọ̀rẹ́ òun tó ń kọ́ àmì láti bá òun sọ̀rọ̀ nígbà tí wọ́n wà nílé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀. Ní ọjọ́ kejì, Nishimiya lọ bá Kawaii láti béèrè pé ṣó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Sahara. Ló bá ní rárá, ṣùgbọ́n òun mọ ilé ẹ̀kọ́ tó wà. Ṣùgbọ́n Nishimiya ò ní owó, bẹ́ẹ̀ náà Nishida ò lówó. Ọ̀rẹ́ ẹ̀ bá ya lówó wípé kó jẹ́ káwọn jọ lọ. Ló bá gbéra, ló bá ń lọ sílé ẹ̀kọ́ Sahara. Bí wọ́n ṣe wà nínú ọkọ̀ tó gbé wọn lọ, ló bá fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló fi sọ fún wípé inú òun dùn lọ́pọ̀lọpọ̀. Ló bá wò ó, ìyẹn náà bá dá àtẹ̀jíṣẹ́ padà fún un. Bó ṣe ń bọ́lẹ̀ bọ̀ lórí àtẹ̀gùn ni wọ́n bá gbọ́ tí ẹnìkan pè wọ́n. Ló bá wòkè, ló bá jẹ́ Sahara. Ló sáré wá bá wọn pé ṣé ẹ rántí mi? Inú wọn dùn. Wọ́n jókòó síbì kan. Nishimiya àti Sahara bẹ̀rẹ̀ sí ní fi àmì bára wọn sọ̀rọ̀. Ó ní kó má bínú pé òun fi ilé ẹ̀kọ́ sílẹ̀. Inú ẹ̀ ṣàdùn. Bó ṣe ń sọ̀rọ̀ lọ ni Sahara bá ní àyẹ́ mà tóbi sí i. Làwọn méjèèjì bá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ ni ojú ti Ishida ó bá dìde. Ó ní òun fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀. Bó ṣe ń lọ ló bá rí ọmọbìnrin kan eléyìí tó wá fún ní ìwé pélébé kan láti wá sí ohun tóun fẹ́ ṣe ní alẹ́ ọjọ́ náà. Bó ṣe jókòó sínú yàrá ìkẹ́kọ̀ọ́ ló ń ronú wípé ṣóun máa dá lọ ni àbí òun máa mú ènìyàn dání. Bẹ́ẹ̀ náà ni wọ́n bá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i. Ló bá tún rò wípé òun máa pàdé Nishimiya, ṣùgbọ́n kò mọ bó ṣe fẹ́ pàdé Nishimiya. Ní ọjọ́ kejì ni wọ́n bá lọ sí ibi tí arábìnrin náà ní kó wá, òun àti ọ̀rẹ́ rẹ̀. Bó ṣe débẹ̀, ojú ti arábìnrin náà kò mọ bó ṣe máa bá wọn. Ó ṣàṣàpamọ́. Àwọn méjèèjì jókòó pẹ̀lú ológbò. Wọ́n jókòó, kò tiẹ̀ yé wọn ohun tí wọ́n wá ṣe níbẹ̀. Gbogbo àwọn tó wà níbẹ̀ pátápátá ológbò ni, kò sí ènìyàn kankan níbẹ̀ ju bí ẹni méjì lọ. Wọ́n ṣàjókòó. Lẹ́yìn náà ló ní káwọn máa lọ. Lẹ́yìn náà la rí ibi tí dókítà ti ń bá Nishimiya àti ìyá àgbà rẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n ó dàbí pé òun ò lọ dáadáa rárá. Lẹ́yìn náà Ishida wá sílé lórí ibi tí Yuzuru ti ń bá Maria ṣeré. Ló bá fún ní ohun tó mú bọ̀. Ó ní kó lọ fún Nishimiya. Bó ṣe débẹ̀ ló bá Nishimiya níbi tó sùn sí lórí ibùsùn rẹ̀. Bẹ́ẹ̀ náà ló ń sunkún nítorí pé gbogbo òògùn tí dókítà ń fún kò ṣiṣẹ́. Ó rọra yọ́ bọ́ta. Ní ọjọ́ kejì, Ishida wà lórí kẹ̀kẹ́ ẹ̀ ní arábìnrin tó fún ní ìwé pélébé ní ọjọ́ náà ló jókòó sórí kẹ̀kẹ́ ẹ̀. Ó yà á lẹ́nu láti rí. Ló bá sọ fún un wípé kó wo Nishimiya pé ó máa ń dá wà ni. Ó ká lára nítorí ó sọrú nǹkan bẹ́ẹ̀ nípa Nishimiya. Ó bá ní kó bọ́lẹ̀. Lẹ́yìn náà ni Nishimiya àti Ishida wọ́n pàdé ara wọn. Bó ṣe kù díẹ̀ kó pàdé ara wọn báyìí ni arábìnrin yìí bá súnmọ́ Nishimiya. Ló bá yọ kíní etí ẹ̀. Inú bí Ishida, ó gbà padà. Bó ṣe fẹ́ gbà báyìí arábìnrin yẹn gbà. Ló bá ní iṣẹ́ méjèèjì fẹ́ ra yín ni. Ló bá ní rárá o pé ọ̀rẹ́ làwọn. Ló bá bẹ̀rẹ̀ sí ní fi rẹ́rìn wípé kí ló ń ṣe léyìí, ọ̀rẹ́ ò yọ ọ̀rẹ́, àkóbá ni ò yára wọn. Ló bá rìn lọ.
ní òwúrọ̀ ọjọ́ kejì ló bá jí Yùzúrù pé òun ti ń lọ sílé ẹ̀kọ́ o. Nìyẹn bá pè wípé kí ló tó kó irun ẹ̀ sókè, ló bá rẹ́rìn-ín ló bá ń lọ. Bó ti ń lọ láti lọ ra búrẹ́dì fún àwọn ẹja tó máa fún lóúnjẹ náà ní Nishimiya rí lórí pé ó kó irun ẹ̀ sókè. Ishida bá dúró, àwọn méjèèjì bá jọ sọ̀rọ̀, ló bá ní òun fẹ́ lọ ra búrẹ́dì fún ẹja. Ló bá jókòó sórí kẹ̀kẹ́, ìyẹn bá ń lọ, ló bá fọwọ́ di kẹ̀kẹ́ mú, ló gbé ohun tó rà fún. Ìyẹn bá ṣí, ó rí ohun tó wà nínú ẹ̀, ó bá ní ó ṣe é. Bó ṣe fẹ́ máa lọ ní Nishimiya sọ fún wípé òun fẹ́ràn ẹ̀, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ ẹnu ẹ̀ kò jáfáfá, bẹ́ẹ̀ náà ni ìyẹn rò pé ó sọ pé òun fẹ́ràn òṣùpá. Ló bá ń wò pé kí ló túmọ̀ sí, bẹ́ẹ̀ náà ni Nishimiya sá lọ ní ìtìjú. Lẹ́yìn eléyìí, Ishida béèrè lọ́wọ́ ọ̀rẹ́ Nagashuka wípé ṣé kí ní ìjọ òṣùpá, ìyẹn ni rárá. Níbẹ̀ láti rí níbi tí Nishimiya ti ń sáré lọlé, ó sùn sórí ibùsùn rẹ̀. Yuzuru lọ bá, ó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀, ló tẹ àtẹ̀jíṣẹ́ fún wípé mo sọ fún Ishida pé mo fẹ́ràn rẹ̀. Bí ìyẹn ṣe ní ṣé lóòótọ́ tó wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, Nishimiya bá tún tẹ àtẹ̀jíṣẹ́ wípé ṣùgbọ́n kò yé. Ní ọjọ́ kejì níléèwé, Ishida gbọ́ bí wọ́n ṣe ń sọ fún Kawai wípé irun tó ṣẹ̀ṣẹ̀ ṣe mà dára o. Ló bá rántí ohun tí Nishimiya ṣe, ó bá lọ bá wípé kílé tí ọmọbìnrin ṣe máa ń fẹ́ràn láti ṣe oríṣiríṣi irun. Ìyẹn bá ní kò sí nǹkan kan pé bí obìnrin ṣe rí nìyẹn. Lẹ́yìn eléyìí, ó rìn síwájú, ló bá fọwọ́ tọ́, ló bá sọ nǹkan sí létí wípé Mashiba náà ń fẹ́jọ́ rẹ̀. Bí ìyẹn ṣe wo ojú ẹ̀ báyìí, náà ni àmì má bá ṣeré yọ lójú ẹ̀. Lẹ́yìn yẹn ni gbogbo wọn pàdé níbi tí wọ́n ti ń fún ẹja lóúnjẹ. Nagashuka béèrè lọ́wọ́ ẹ̀ wípé ta ló jẹ́, náà ni Sahara sọ fún èèyàn tóun jẹ́. Ishida béèrè lọ́wọ́ Yuzuru pé níbo ní Nishimiya wà. Ó ní inú ń pé ó ti lọlé. Ó dùn Ishida lọ́pọ̀lọpọ̀. Ó ní mi ò mọ nǹkan tó dé tí ò ṣe fẹ́ bá mi sọ̀rọ̀. Náà ni Ishida sọ pé kí ló ṣẹlẹ̀. Ó náà ń gbìyànjú láti sọ nǹkan kan fún òun ní ọjọ́ náà wípé ṣùgbọ́n òun ò gbọ́. Bẹ́ẹ̀ náà ni Yuzuru bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Ó ní ó tó kí inú bí ní tòótọ́. Ló bá sọ fún wípé ohun tó nǹkan máa sọ fún ni pé kó pè é, kó sọ fún pé káwọn jọ jáde. Tí ò bá dẹ̀ gbà, á jẹ́ pé kò fẹ́ bá sọ̀rọ̀. Ní àṣálẹ́ ọjọ́ náà, Nishimiya gbà àtẹ̀jíṣẹ́, bẹ́ẹ̀ náà ni inú ẹ̀ ń dùn. Àbúrò ẹ̀ Yuzuru wá wò. Kí ni kíákíá ọjọ́ kejì, gbogbo wọn yára, wọ́n pàdé níbi ìṣeré. Gbogbo wọn wà níbẹ̀, wọ́n ṣe oríṣiríṣi eré ní ọjọ́ náà. Oríṣiríṣi àtẹ̀gùn ni wọ́n gùn. Ishida béèrè wípé ṣé òun lè jókòó sẹ́gbẹ̀ẹ́. Ó ní ó yá kó jókòó. Bẹ́ẹ̀ náà ni Yuzuru àti Nishimiya jọ jókòó. Wọ́n ṣe eré ní ọjọ́ náà. Nínú wọn dùn lọ́pọ̀lọpọ̀ bí wọ́n ṣe bọ́lẹ̀ lórí àtẹ̀gùn kan. Bẹ́ẹ̀ náà ni Nishimiya bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ni ìyẹn bá sáré lọ bá wípé kí ló ṣe, ó kọ̀ rẹ́rìn. Lẹ́yìn yẹn ni wọ́n lọ gun àtẹ̀gùn kan eléyìí tó ń sáré gan-an. Wọ́n gbádùn ara wọn lọ́pọ̀lọpọ̀ ní ọjọ́ náà. Bí wọ́n ṣe ń lọ ni wọ́n rẹ́rìn. Inú wọn dùn lẹ́yìn gbogbo ohun tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ náà ni Ishida wojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ní kíní àmì má bá ní ṣeré yẹn ló ń yọ lójú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bó ṣe dúró láti ra àkàrà òyìnbó ló gbóhùn ẹnìkan lẹ́yìn tó ní pé kílẹ̀ tó ṣe pè mí wá sírú bíbà. Bó ṣe wẹ̀yìn ló bá jẹ́ Shimada, ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ wà ní ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀. Ó rántí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ pátápátá. Inú bí bẹ́ẹ̀ náà ló lọ. Lẹ́yìn náà ni àmì má bá ní ṣeré náà yọ sórí ojú Shimada. Ló bá pè é pé kó dúró wípé òun kàn fẹ́ káwọn méjèèjì jẹ́ ọ̀rẹ́ ni. Ìyẹn bá ní ṣóhun bẹ́ẹ̀ àbó òun sọ fún un. Kò pẹ́ ẹ̀ ni wọ́n jókòó síbì kan ni wọ́n jọ ń sọ̀rọ̀. Shimada bí wípé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan, pé ẹjọ́ Nishimiya ní gbogbo kìíní pátápátá. Ló ní rárá o, wípé kò ń ṣe ẹjọ́ ẹ̀. Ó ní ṣókòrìíra òun, wọ́n ní ó lè jẹ́ bẹ́ẹ̀. Nìyẹn bá dìde, ló bá sáré lọ bá Nishimiya wípé kó jẹ́ káwọn jọ lọ gun àtẹ̀gùn kan. Yuzuru fún ní ayàwòrán ẹ̀, wọ́n jọ jókòó sínú àtẹ̀gùn náà. Bẹ́ẹ̀ náà ni òwúrọ̀ ọjọ́ kejì, Yuzuru bá bá Ishida wípé òun rí ohun kan nínú ayàwòrán tóun fún ẹ̀gbọ́n òun lánàá nígbà tí wọ́n gun àtẹ̀gùn náà pé ó yani lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Wọ́n bá jọ jókòó ni Yuzuru bá fi sí. Ló bá rí níbi tí Shimada ti sọ fún wípé nígbà táwọn wà nílé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀, ní tòótọ́ èmi àti Ishida lájọ ṣe gbogbo ohun tí a ṣe fún ẹ tí mo fi parọ́ mọ́ tí gbogbo ènìyàn ti fi sílẹ̀. Nishimiya bá kúnlẹ̀, ló bá bẹ̀ wípé kó jọ kó má bínú. Inú bí Shimada, ó dìde gbà ní ẹ̀ṣẹ́. Ó ní ohun tó ṣe lọ́dún 5 sẹ́yìn náà nìyẹn. Ó bá dùn Yuzuru, ìyẹn bá dá dúró. Náà ni Ishida bá ní ó máa dùn mọ́ òun kí Nishimiya kó fẹ́ràn ara rẹ̀. Nígbà tí wọ́n wà nílé ẹ̀kọ́ ọjọ́ kejì ni Kawai bá sọ fún wípé mo gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Nishimiya nítorí àìgbọ́ràn rẹ̀. Lẹ́yìn náà ni Ishida bá lọ bá Kawai pé kílẹ̀ tó ṣe máa sọ fún Mashiba. Ló bá tún díbọ́ lẹ́ẹ̀kan sí. Ló bẹ̀rẹ̀ sí ní pariwo. Gbogbo ènìyàn bá tún wá bá wọn pé kí ló tún ṣẹlẹ̀ gangan. Ló ní ìwọ ni. Gbogbo ènìyàn bá gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Náà ni inú bí wọn. Ó ká Ishida lára débi pé ó fẹ́ léèbì. Ló bá sáré. Lẹ́yìn náà ó gbé kẹ̀kẹ́ rẹ̀ ó lọlé. Ló bá ń sọ fún ó bá ń sunkún wípé mo kórìíra ara mi.
bó ṣe ń lọ ló pàdé Nishimiya níbi tó ti ń fẹja lóúnjẹ. Yuzuru bá pè Sahara àti Nagasaki àti Mashiba, gbogbo wọn náà bá ń bọ̀ láti òdì kejì náà. Gbogbo wọn bá pàdé ní ojú kan lọ́ṣàjọ ń bẹ̀rẹ̀ àwọn wípé kó má bínú ohun tóun ṣe lẹ́ẹ̀kan náà ni ìyẹn bá ní pé ẹjọ́ òun ni pé lóòótọ́ gbogbo wọn jọ ṣe ni. Kawai ní rárá o, má pe tèmi sí o. Gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní bára wọn sọ̀rọ̀ wípé kò rárá omi sí ń bẹ̀, ilé ní rárá omi sí ń bẹ̀. Ni Ishida bá jókòó, ó dùn lọ́pọ̀lọpọ̀ pé gbogbo kíní ìṣẹ̀lẹ̀ nítorí tòun. Gbogbo wọn ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síra wọn. Sahara ń sọ tiẹ̀ ló bá dáhùn pé ìwọ tó máa tó sá lọ. Nagasaki bá súnmọ́ ọ̀rẹ́ rẹ̀, ó ní mo wà lẹ́yìn ẹ̀, ohun tó bá wù wọ́n kó sọ. Kawai bá ní gbẹ́nu ẹ sàn, èmi ń lọ tèmi o. Olúkálùkù bá bẹ̀rẹ̀ sí ní lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mashiba ní ìwọ aláìlẹ́kọ̀ọ́ ẹ̀. Bí ó ṣe ń sọ, Nishida ní wo ìwọ máa lọ ti ẹ jàre madam láàmú. Tó bá sọ fún Nishimiya wípé ṣó máa fẹ́ tẹ̀lé mi jáde bá ṣe jẹ́ pé a lọ sílé ẹ̀kọ́ lọ́la. Ní òwúrọ̀ ọjọ́ náà ni Yuzuru bá ń ka ìwé Nishimiya. Ìyá àgbà wọn bá sọ pé kò dáa kó máa kàwé nínú òkùnkùn. Ìyá àgbà bá fún ní júùsù kó mu. Bó ṣe mú tán, ẹlẹ́rìndòdò náà ló bá sọ fún wípé àyà mi ń já wípé ò tiẹ̀ rí tara ẹ̀rù rárá. Alẹ́ ọjọ́ náà la bá rí níbi tí Nishimiya ti rí ẹyẹ kan tó sùn sílẹ̀ tó ti kú. Kò pẹ́ náà la rí Nishimiya bí tó sùn sí, ló bá pariwo, ló bá jí, ó bá jàlá, ló bá di ìyá àgbà rẹ̀ mú. Ní òwúrọ̀ ọjọ́ kejì, Ishida lọ fún ẹja lóúnjẹ ṣùgbọ́n kò bá Nishimiya níbẹ̀. Ó ṣàn wò pé kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ gangan. Bó ṣe fún ẹja lóúnjẹ ló bá rí Yuzuru níbi tó ti ń ké, tó bá sá pamọ́, ló sáré lọ bá. Ló ní kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. Nìyẹn bá sọ fún wípé kò sí nǹkan kan. Ló bá ní pé òun ti fẹ́ máa lọ. Bó ṣe sọ tán ló bá bẹ̀rẹ̀ sí ní lọ. Ló bá tẹ̀lé, ló bá ní ìwọ máa lọ nísìn. Ó ní rárá. Kò pẹ́ náà lórí ibi tí wọ́n kọ̀ǹkan sí wípé wọ́n sin ìyá àgbà. Ló bá bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ó ní àyà òun já. Náà la rí ibi tí wọ́n ti ń sin ìyá àgbà lọ́wọ́. Ní òru ọjọ́ tí Nishimiya láàlá yẹn náà ni ìyá àgbà kú. Kò pẹ́ náà la rí níbi tí ìyá Nishimiya ti ń ké tí gbogbo ènìyàn wá láti wá bá wọn kẹ́dùn. Nishimiya àti Ishida bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. Ló máa sọ fúnra wọn wípé òun wà níbi tí wọ́n ti máa ń wọ ọkọ̀ tó ń gbé wọn lọ sílé ẹ̀kọ́. Àwọn méjèèjì bá pàdé níbẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n lọ síbi odò kan tó dára lọ́pọ̀lọpọ̀. Ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n lọ sí oríṣiríṣi ibi tó dáa. Ní ọjọ́ náà, Ishida sọ fún Nishimiya wípé kó wá, wípé òun fẹ́ kó wo nǹkan. Ó rántí ohun tó ṣẹlẹ̀ nígbà tó wà ní kékeré. Kò pẹ́ lọ́sẹ̀ bá yọ, ló bá ṣubú. Nishimiya gbìyànjú láti dìímú ṣùgbọ́n ká tó wí ká tó fọ̀, àwọn méjèèjì bá bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Ló bá dìde, ló bá ní jẹ́ kó di ọ̀la pé a máa pàdé. Òwúrọ̀ ọjọ́ kejì, a rí níbi tí Nishimiya ti ń bára rẹ̀ sọ̀rọ̀ wípé òun fẹ́ fẹ́ràn àwọn ènìyàn, òun sì fẹ́ tún gbogbo ohun tóun bàjẹ́ ṣe. Lẹ́yìn náà la rí níbi tí Nishimiya àti Yuzuru ti wá bá ni wọ́n ní wọ́n jọ fẹ́ lọ wo fídíò àgbéléwò. Lẹ́yìn yẹn wọ́n jẹun. Wọ́n ṣe jẹun tán ló ń béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni káwọn lọ lọ́la. Nishimiya ní kó jẹ́ káwọn wá sílé òun. Yuzuru ó yà lẹ́nu pé ìyá òun ò ní gbà. Ní ọjọ́ kejì a rí Ishida nílé wọn níbi tí ìyá ẹ̀ àti Nishimiya àti àbúrò ẹ̀ tí wọ́n gbìyànjú láti ṣe kéèkì. Níyà ẹ̀ bá bọ́ta ló bá béèrè pé kí ni ọmọkùnrin yìí ṣe ń lé wa. Yuzuru ṣe ní kíákíá, ó fi ohun sí ìyá ẹ̀ lórí. Ó ní ìyá mi, èní ni ọjọ́ ìbí rẹ̀, má bínú rárá. Wọ́n bá jókòó ni wọ́n bá jọ ń jẹun. Ní ọjọ́ kejì ni wọ́n bá lọ wo iná eléyìí tó máa ń tàn nínú òfurufú. Gbogbo wọn jókòó, àtọ̀rẹ́ àtilé àti ọ̀nà, gbogbo wọn jókòó ni wọ́n wo iná náà. Yuzuru sọ pé màmá mi, mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ wá ohun tí màá jẹ. Bí wọ́n ṣe sọ eléyìí, Nishimiya fún un ní ohun kan wípé kó gbà. Ló bá gbà á. Ní wọ́n bá jọ wo iná náà bó ṣe tàn. Ó di ojú ẹ̀ láti rí ohun tí ó ń ṣẹlẹ̀, láti rí nínú ọkàn rẹ̀. Lẹ́yìn náà ó dìde, ó sọ fún Ishida wípé òun fẹ́ lọ ka ìwé. Ìyẹn bá ní ó dáa pé òun á tẹ̀lé. Bó ṣe ń lọ fúnra rẹ̀ ni Yuzuru bá yọ. Ló bá ní ibo làǹtí òun lọ. Ó bá ní wípé ó náà òun lọ sí ilé. Ó bá ní kó lọ mú àyàwòrán òun wá. Náà ni Ishida bá tẹ̀lé. Ó bá lọ sí ilé. Bó ṣe wà níbẹ̀ lórí níbi tí Nishimiya dúró sí téńté. Lẹ́sẹ̀kẹsẹ̀ torí Ishida tó gun kinní náà tó fẹ́ jábọ́ sódì kejì ni Ishida sáré. Bó ṣe ń sáré lọ ẹsẹ̀ ẹ̀kọ́ ló bá ṣubú. Bó ṣe ṣubú ló pariwo síta. Nishimiya bó ṣe sọ eléyìí ló sáré. Tó ṣe ń lọ ká tó mọ̀ àríbi tó di ọwọ́ ẹ̀ mú níbi tí Nishimiya ti fẹ́ ṣubú sí òdì kejì. Ló bá ń gbàdúrà pé k'Ọlọ́run fún òun ní okun láti fà sókè. Ká tó wí ká tó sọ ní àárín ìṣẹ́jú kan Ishida ti ṣubú sínú omi náà.
bó ṣe ṣubú kò mọ̀wẹ̀ ó wọnú omi lọ. Lẹ́yìn ọjọ́ mélòó kan la rí Yuzuru nílé ìwòsàn tó lọ bá ìyá Ishida láti béèrè àlàáfíà rẹ̀. Ó ní nítòótọ́ lára ẹ̀ ti yá pé wọ́n lè wá wò. Kò pẹ́ ẹ̀ la rí ìyá Nishimiya tó wá bá ìyá Ishida. Ó kúnlẹ̀ ó bẹ̀ pé kó má bínú. Ìyá Ishida náà kúnlẹ̀. Bẹ́ẹ̀ náà la rí níbi tí Shemera ti lọ bá Nishimiya. Ó fà á sókè pẹ̀lú aṣọ rẹ̀. Ó ní nítorí tí ẹni Ishida ṣe wà nílé ìwòsàn. Bó ṣe gbọ́wọ́ sókè láti gbà, ìyá Nishimiya dì lọ́wọ́ mú. Ó fọ́ létí, òun náà fọ́ tiẹ̀ padà. Làwọn méjèèjì bá jà. Ó ní tẹ́ bá lè tọ́jú ọmọ ẹ má bí. Yuzuru dúró ń wò wọ́n. Bẹ́ẹ̀ ni ìyá Ishida wá ló dá àwọn méjèèjì lẹ́kùn àtijà wípé kí nìkan tó ṣẹlẹ̀ gangan tí wọ́n fi ń jà. Nishimiya kọ̀kúnlẹ̀ ó kàn bẹ̀bẹ̀ pé kó má bínú. Lálẹ́ ọjọ́ náà la rí níbi tí Yuzuru ti ń yọ gbogbo àwòrán tó wà lára ògiri. Ó ní bóyá nítorí ohun tóun fi sára ògiri ni Nishimiya ṣe fẹ́ para ẹ̀. Ìyá Nishimiya kàn wò kò lè sọ ohunkóhun. Ní ọjọ́ kejì wọ́n lọ bá Nishida nílé ìwòsàn láti fún ní ohun tó mú wá, ṣùgbọ́n wọ́n gba ilẹ̀kùn náà mọ́ lójú. Nishimiya dúró, ọ̀rẹ́ rẹ̀ gbìyànjú láti ṣí ilẹ̀kùn náà ṣùgbọ́n kò rí ṣí. Lẹ́yìn náà ló sọ fún wípé gbogbo ohun tóun ti bàjẹ́ pátápátá ló máa tún ṣe. Ló bá lọ bá Kawai láti bẹ̀ pé kó jọ kó má bínú. Ó dì mọ́. Lẹ́yìn náà Nishimiya bá tún lọ bá Sahara láti sọ fún pé kó jọ nítorí Ọlọ́run kó má bínú. Wọ́n bẹ̀ra wọn. Lẹ́yìn eléyìí ó lọ bá Nao láti bẹ̀ ṣùgbọ́n ìyẹn ò tiẹ̀ dá lóhùn. Ó ń wá ní ojoojúmọ́. Ní ọjọ́ kan òjò ń rọ̀. Bí ìyẹn ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú ìbínú ló fi umbrella bò lójú. Ohun tí a rí lẹ́yìn yẹn ni níbi tí a ti rí ohun kan tí wọ́n kọ pé mo fẹ́ kú nísinsìnyí. Kò pẹ́ náà lè a rí wípé àlá ni Nishimiya ńlá ló bẹ̀rẹ̀ sí ní sáré ló lọ síbi tóun àti Ishida ti máa ń pàdé láti fẹja lóúnjẹ. Bó ṣe débẹ̀ náà la rí níbi tí Nishimiya náà ti dìde. Òun náà ṣẹ̀ láàlá kan ni ló bá bẹ̀rẹ̀ sí ní sáré. Bó tilẹ̀ jẹ́ pé kò lè sáré dáadáa nítorí ara rẹ̀ kò tí ì yá tán. Bó ṣe kù díẹ̀ kó débi tó ti fẹja lóúnjẹ ló bá pàdé Ishida bí tó ti ń ké. Ló bá dìímú láti rí pé nítòótọ́ òun ni. Ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Bó ṣe kù díẹ̀ omi jábọ́ lójú ẹ̀ ló bá ní kó má sunkún ṣùgbọ́n kó gbọ́ ohun tóun fẹ́ sọ. Ló bá ní nítòótọ́ ni wípé mi tí ì bẹ́ẹ̀ fún gbogbo ohun tí mo ṣe fún ẹ ní ìgbà yẹn. Nishimiya bá ní rárá o wípé òun lòun bá gbogbo ohun kan jẹ́ fún un. Ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó dìde láti dìímú pé kó má ké mọ́. Ó ní òun fẹ́ bẹ̀bẹ̀ fún gbogbo ohun tóun ṣe pátápátá. Ó súnmọ́ lòdì lọ́wọ́ mú ló ní mi ò fẹ́ jẹ́ ọ̀rẹ́ ẹ nísinsìnyí lásán ṣùgbọ́n títí ayérayé. Ojú tí wípé òun sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn bá bẹ̀rẹ̀ sí ní fi rẹ́rìn ló bá ṣe àmì wípé òun gbà láti jẹ́ olólùfẹ́ títí láéláé. Ní òwúrọ̀ ọjọ́ kejì la rí níbi tí ìyá ẹ̀ ti ń gbé lọlé nítorí wọ́n ti dá sílẹ̀ nílé ìwòsàn. Ó bọ́ta wá bá àbúrò rẹ̀ Maria. Ó rí níbi tó ti ń fún òdòdó lómi. Nìyẹn bá so mọ́ inú ẹ̀ dùn náà lórí ọ̀rẹ́ ẹ̀ kan tó ń sáré lọ. Ló bá sọ pé ṣé orí ọ̀rẹ́ ẹ̀ Shimada ẹ̀ pé òun ló tọ́jú ẹ ní gbogbo ìgbà tó wà nílé ìwòsàn. Ìyẹn bá padà wá bá Ishida níbi tó jókòó sí. Ó bá sá lọ. Bẹ́ẹ̀ náà ni àmì má bàa ṣeré náà yọ kúrò lójú ẹ̀. Bí Ishida ṣe délé lórí níbi tí ìyá ẹ̀ ti ń gẹrun Nishimiya ni bàbá Maria jáde wípé kó jọ kó lọ mú Maria wá nílé ẹ̀kọ́ wípé tó bá dé òun ní ohun tóun fẹ́ fún un nínú amóhuntutù. Tí wọ́n ṣe délé ló mú ẹlẹ́rìndòdò náà jáde fún àbúrò ẹ̀. Ló bá rí ohun tí àbúrò ẹ̀ gbà. Ló bá bẹ̀rẹ̀ sí ní kọ. Ló bá ní ṣe bí ọ̀la ni ayẹyẹ tí ẹ fẹ́ ṣe nílé ẹ̀kọ́. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ó dáa. Ní òwúrọ̀ ọjọ́ kejì bó ṣe múra tán ló dúró síwájú jígí. Ló bẹ̀rẹ̀ sí ní ronú bóun ṣe máa rí àwọn ọ̀rẹ́ ẹ̀. Bó ṣe jókòó sórí kẹ̀kẹ́ ló ro ohun tí Nishimiya fún ní ìgbà yẹn. Nígbà náà ló yé. Bó ṣe ń lọ lórí kẹ̀kẹ́ bó ṣe déwájú ilé ẹ̀kọ́ ló bá Nishimiya. Àwọn méjèèjì bá dira wọn lọ́wọ́ mú bí olólùfẹ́ tuntun wọlé. Tán ṣe rí ojú gbogbo ènìyàn àmì yẹn wà níbẹ̀. Ojú ti Nishimiya àti Ishida ló bá bẹ̀rẹ̀. Ó ní ohun mọ́ bóun ṣe fẹ́ wojú wọn. Ó ní kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ó ní ojú gbogbo wọn bòun lẹ́rù. Ló bá ní ó dáná tó bá fẹ́ wojú wọn dì mí lọ́wọ́ mú kó gbójú ẹ sílẹ̀ kájọ máa lọ. Bí wọ́n ṣe déwájú ilé ẹ̀kọ́ wọn báyìí ni wọ́n bá ṣílẹ̀kùn ni wọ́n wọlé. Bó ṣe wọlé ojú gbogbo wọn pátápátá àmì yẹn wà ńbẹ̀. Ló bá dinú ẹ̀ mú wípé ìgbẹ́ ń gbọ̀n òun. Nagostika ọ̀rẹ́ rẹ̀ jáde ló bá níbi tó farapamọ́ sí nílé ìgbọ̀nsẹ̀. Ìyẹn bá ní kó bọ́ta. Bó ṣe gbójú ẹ̀ sókè ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ló bá dì í mú. Ó ní ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́ kò sóhunkóhun tó lè yẹ èmi àti ẹ. Bó ṣe ṣe lè tán ló bọ́ta ló bá Mushiba. Kawai Mushiba sọ fún wípé kó fún òun lọ́wọ́ ẹ̀. Ló bá gbọ́wọ́ ẹ̀ sókè ló bá mú nǹkan jáde nínú àpò rẹ̀ wípé
kó wo kinní yìí wípé òun fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ fún, ṣùgbọ́n ohun tọ́wọ́ òun ká lélẹ̀. Ó bá gbà á, inú ẹ̀ dùn gan, ló bá ní kó má bínú. Màṣíbà bá bẹ́ẹ̀, òun náà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọn bá ṣeré mọ́, gbogbo wọn wá bẹ́ẹ̀. Kàwáì dúró sí ẹ̀gbẹ́ kan, ní Sahara ṣe wá nìyẹn, ló bá ní kó jọ, kó má bínú. Ishida náà ní kó má bínú. Ó wojú Nishimiya, àwọn méjèèjì wojú ara wọn, ni wọ́n bá sọ pé kó má bínú. Òun náà ní kó má bínú. Bákan náà wá, ó sọ fún un pẹ̀lú àmì wípé kó jọ, kó má bínú, kó kọ́ òun bó ṣe ń lo àmì. Ìyẹn bá rẹ́rìn-ín, inú gbogbo wọn dùn. Bó ṣe ń lọ nìyẹn, ojú tì í, ṣùgbọ́n wọ́n mọ̀ pé kò sí ìjà mọ́. Gbogbo wọn bá ní káwọn jọ máa lọ síbi ayẹyẹ. Bó ṣe di ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ mú tí gbogbo wọn jọ ń lọ, ló yọ ọwọ́ kúrò ní etí ẹ̀, ló gbọ́ ohun tí gbogbo àwọn ènìyàn sọ pátápátá. Gbogbo àmì náà jábọ́ lójú gbogbo wọn. Inú ẹ̀ dùn, ó wo wájú, ó rí àwọn ẹbí ẹ̀, ó wo ẹ̀gbẹ́, ó rí olólùfẹ́ Nishimiya. Àwọn méjèèjì rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ náà ni omi jábọ́ ní ojú ẹ̀ wípé Ọlọ́run ló ní kóun má parọ́ òun. Òun ò mọ̀ pé ìrètí ṣì wà fún òun lẹ́lẹ́kejì. Ó rántí wípé títọrọ ìdáríjì ó máa ń tún òun ṣe gidigidi gan.